rubbish. I don't like to go, but I find myself going dead. Please, I don't like to go, but I find myself going dead. Please, I don't like to go, but I find myself going dead. Please, I don't like to go, but I find myself going dead. Things I don't like, oh, but I find myself. Kí ló ń ṣẹlẹ̀? Èmi ni weekend. Gbogbo àwọn ọ̀rẹ́ wọn wà ní ìgboro tó yẹ kó miss mọ wọn kẹjọ ṣeré jáde. Ó tún wá dé jùmọ̀ nù sùkúl. Kí ló ń ṣe gan-an? Mo sì tá mi ẹ mọ̀ pé exam is fast approaching. Mo sọ fún yín náà, mo dẹ̀ need láti kàwé. Èmi ò kàwé. Àwọn ọmọ ṣe ń tó rán mi létí pé mi ò kàwé. Ṣé o wá rí nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ṣé o rí bí mo ṣe wà yìí? Ṣé o mọ̀ pé mi ò lọ́kọ? Mo dẹ̀ bí ọmọ àbí? Mo wà nílé máa fún ẹ ní gbogbo àwọn owó yẹn mọ́ ní time to time tó o máa ń béèrè yẹn. Ṣé o understand? Á bẹ́tà kí wọn náà kókó gbogbo kinní ìwọ tó wà look tó wà sẹ́tì yìí. Ṣé o rí gbogbo kinní eléyìí tẹ́mi ń gbó tí mo fi ń ṣe tí mo ń gbé káàkiri ìgboro nìyẹn tí mo fi ń tọ́ ẹ ní school? Ó dẹ̀ wá ti ń sun mí bọ̀ báyìí. Á bẹ́tà kí wọn náà kókó gbogbo àwọn kinní kó o kó o sókè káwọn bàbá oníbàbà kan fowó tún ẹ ṣe. Bọ́ sísítà mi, kí lẹ wọ́n try láti sọ? Bá Ọlọ́run ti ń lò yín fún mi. Ó ti ń lò ó ṣe, ó ń lò mí fún ẹ lóòótọ́. Àmọ́ nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé àwọn ọmọ mi náà ti ń dàgbà. Tó ti yé mi ò wá nífẹ̀ẹ́ máa tún jọ títí ẹyẹ kí n tún máa jọ papọ̀ mọ́tàwọn ọmọ mi. Á bẹ́tà kọ owó náà. Mo dẹ̀ ń jẹ òòjà rẹ̀. Mo rọ́ mo kẹ́ mò ń jẹ òòjà rẹ̀ mẹ́n. Ta ló fẹ́ fi títí ẹ jọ? Òun lélẹ́yìí kí ní ìtayà ẹ̀dẹ̀ mi. Mo tún tó ojú ti tèmi lọ o. Gbogbo eléyìí tó o bá kọ síbẹ̀ báyìí, Ọlọ́run wò wàá tún múra ju tèmi. Wàá gbà ju tèmi gan lọ, kí ló ń ṣe? Níta ń bẹ́ ṣọ nìyẹn kí wọ́n gan kó o já rẹ̀. Wàá máa kàwé ìwé Báíbù ọdọ́, kí ló ṣe? Ó máa ń tán rẹ ni. Bọ́ sísítà mi ẹ mọ̀ pé gbogbo àwọn tó bá ń ṣe lè wọ́n they are sinning against God. Ṣé pé kí n ṣe sọ́lọ́run ni àbí fẹ́ kọ́lọ́run fìyà jẹ mi? Nígbà àwọn tó bá ń ṣe ọlọ́run máa fìyà jẹ, wọ́n á dẹ̀ wọnú iná. Lẹ́nu tí mo rẹ́ ní ọmọ rọ̀ mọ́kẹ́. Èmi ló ń sọ fún pé wọ́n á wọnú iná. Inú ilé ẹ̀ lè ní tún kó owó wá. Ó sọ fún mi pé sísá mi máa wọnú iná. Wọ́n ṣe ìkọ́ tí mo dúró ẹ̀ láti sọ. Òkú wọ́n fún sista mi, God, plate mo sọ lọ́gàn báyìí náà. Ṣé màá máa lọ gbára mi? Màá lọ máa gbára mi fún ọkùnrin kọ́kùnrin máa bá mi sìn ní kò possible now. Mo sista mi tó máa ṣe kí fún mi. Tí náà mo ṣe mọ́, tí mo lè láì dúró, tí mo lè láì dúró, God. Tí mi bá ṣe mi ní lówó, tí mo bá ṣe kò ṣe sọ lọ́wọ́. I don't like to go, but I find myself going dead. Please, I don't like to go, but I find myself going dead. Please, I don't like to go, but I find myself going dead. Please, I don't like to go. But I found myself going dead. Mo pe ta ba debe yen ma se transfer fun mi. Transfer owo bere niyan, se bi bank niyan o de lo ma cash. Se bi 30 ki na. Yeah, 30 na. I dey get 50. Oh, thank you. But I found myself doing dead. Things I don't like to do, but I found myself. Ọ̀rọ̀ mo kẹ́. Ẹ lọ sí sísá mi. Hello. Ẹ ká sọ ọ̀hún. Ọmọ ìyá mi. Kí ló ṣe bóyìí? Wọ́n má má dá mi lóúnjẹ rẹ̀. Wọ́n ní kí n jáde láàárọ̀ yìí ni pé ẹnìkan pè mí ni mo ní kí n lọ dá lóhùn. Ṣé ṣe máa jáde báyìí? Oòrùn yẹn bò mí ni. Ó dẹ̀ mọ̀ pé fẹ́ǹsì mi lélẹ̀ bó ṣe fẹ́ǹsì tó díù. Wọ́n náà mọ̀ bí nẹ́ẹ̀tì ni. Mo ṣe jáde lọ bá wọn nìyẹn kó má fọ ohun pa mí mọ́. Mo dẹ̀ ti sọ fún time plan yẹn mo ti pè ń sí. Wọ́n wá bá mi wọ̀nù. Àìjẹ́bẹ̀ wá kúkú mẹ́gbẹ́ ẹ̀. Ah,
ma take e ze pelu if not so ma pa la won jo go lo okay trust me I trust you so my sister what we go get daddy some photo ba fe so I don't like yeah e ko te so there is there mo ti follow ya ze mo follow e to pa ise ni mo so e so e be like hero ni o Actually, you like me. Love me, I show. Ni wo na. Yeah. Then my wa wo. Igba ti mo so fun mi o like e pe mo fe ko ni nkan ti o da. Se won na ti wa ri bayi. Ese. Yeah. Sa ma gbagbe temi o, mo wa ni le so ti abi kin kuku duro ki ma lo. Mo wa ba mi le. Ah, ma worry ko si yonu. Mo ma pe later. Soro won awon mo yen awon abure. O won bo mi ni tani. O de mo pa alagidi le gbon won yen. Ko ni gba awon abure na de ni. Okay, lo da won. Ma pe later ma soro later. I don't like you go. Or I want my share. Go in there. I don't like you go. Or I want my share. Go in there. Please, I don't like to go, but I found myself. Go in there. Please, I don't like to go, but I found myself. Go in there. Please, I don't like to go, but I found myself. Go in there. I don't like to go, but I found myself going dead. Please, I don't like to go, but I found myself going dead. I don't like to go, but I found myself doing dead. Things I don't like to do. Se ko to ni oro bibe ni to so wi pe egbe ni fun eni na ti o fi pe kele re sinu eniyan e wo aye e wo bi ti mo ba ire ajo mo fi pe kele ni sinu ajo ti oro mi je I don't like to wear but I found myself. Ati bi pe ti anti mi ba so pa o se. Si Olorun so ko su ohun ni. Olorun ko so ko ro aye mi su o. Shuko. I don't like to wear but I found myself. Ti pe mi si de. Eni ti mu bu e ti baje. I don't like to wear but I found myself. Mo lo fe fe ni ti mu be ti baje. Oh. Go in there.